Mojísọ́lá Olúwapẹ̀lúmi. Ìdùnnú ló jẹ́ fún gbogbo ẹbí ará àti ọ̀rẹ́ wípé ọjọ́ òní tún bá ọ láyé. Ọ̀tá ti gbógun, ènìyàn sì ti gbẹ̀gàn. Abẹ́rẹ́ á lọ kọ́nà ogun tó dí, ó ti lọ mọ́ wọn lọ́wọ́. Ó yá ọlọ́jọ́ ìbí gbẹ́sẹ̀ kó tèṣù mọ́lẹ̀. Ìgbà tí mo gbọ́ wípé o fẹ́ ṣọjọ́ ìbí, ṣe láyọ̀ mi kún. Mo ní ṣe Pẹ̀lúmi tó ń bẹ nílé ẹ̀kọ́ gíga, wọ́n ní bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ọmọ Ojitech, ẹ bá mi ṣàdúrà fọlọ́jọ́ ìbí ọmọ Ẹ̀gbá, ọmọ Lísàbí, ọmọ Dagbòǹgbò Àkàlà. Ọlọ́jọ́ ìbí ìyá àti bàbá wọ́n ní kí n kí ọ gidigidi. Ẹ̀yin jú òbí ló jẹ́. Ìwọ ti wá dọmọ ikú tí kú ò ní lè pa. Ó ti dọmọ àrùn tárùn ò ní lè gbèdè láéláé. Wọn ò ní wá ọtí kó tó dọdún tó ń bọ̀. Ìran àkàlàmàgbò wọn kì í pọdún oúnjẹ. Ìyá Mojísọ́lá, ìyá Olúwapẹ̀lúmi, lágbára Olúwa wàá jẹun ọmọ. Ènìyàn tó bá ṣẹ̀gùn sí ní gbádùn ọbẹ̀, ẹ fọwọ́ páwú ẹ fẹ̀rìgì jobi. Alágẹmọ kì í kú ní kékeré. Ọlọ́jọ́ ìbí apá ayé ò ní ká ọ. Àwọn tí ń ba ògo jẹ́ mọ́ ológo lọ́wọ́, wọn ò ní rí ọgbẹ́ ṣe. Ènìyàn tó bá wò ṣùṣù tó ro kúrò ọ, àpáàdì ní ṣáájú onífọ̀nà, ìwọ ò ní ṣánkú. Ọlọ́jọ́ ìbí ó yá mi àgbé kó ṣe. Ìwọ ti wá dẹran wá wà. Owó á wá ọ wálé, ire á wá ọ wálé, àlàáfíà á wá ọ wálé. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ òun ní rọkókò lágbàlá. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Ọlọ́jọ́ ìbí ẹ̀kọ́ tún wá ṣe pàtàkì. Ẹ̀kọ́ ṣe kókó, ẹ̀kọ́ dára. Ẹ̀kọ́ ńlá fi ń kọ̀yà. Ó lè gbé mi débi tá ò lè rò nílé ayé. Ẹ̀kọ́ ńlá fi ń dẹni gíga. Ènìyàn lè jogún ilé, kó jogún ọkọ̀, tàbí kó jogún nǹkan àìmọye. Ẹnìkan kì í jogún ìwé ẹ̀rí tí a bá gbà níbi ẹ̀kọ́. Má fòwúrọ̀ ṣeré ọlọ́jọ́ ìbí. Múra síṣẹ́, ọjọ́ ń lọ. A kì í bá ní rìn ká má mọlé ẹni. Ìwọ lọmọ Ẹ̀gbá, ọmọ Lísàbí, ọmọ Dagbòǹgbò Àkàlà. Ìwọ lọmọ wòmúwòmú lóró ké. Èyí tí ò bá ké wòmúwòmú á gbòòrò lọ ni. Ìwọ lọmọ Ẹ̀gbá pọlápọ̀ ó dìlú ńlá. Ìwọ lọmọ Ẹ̀gbá gbalé, Ẹ̀gbá gboko. Ìwọ lọmọ Ẹ̀gbá fọlájà ó fèpèjà. Ìwọ lọmọ Ẹ̀gbá egúngún yín kì í jó lábẹ́ ọdán. Bó bá jó lábẹ́ ọdán, aṣọ ni baba ńlá yín fi kọ́gi. Ìwọ lọmọ ọ̀dẹ̀dẹ̀ ògbèmí ń ròde lọ́jọ́. Ìwọ lọmọ àga méjì, ìwọ lọmọ olúkúmoge. Ìwọ lọmọ àrìnàkóró. Ìwọ lọmọ orò tí ń pagi. Ìwọ lọmọ orò tí ń pọ̀pẹ̀. Àṣẹ ìṣàmọ́dún lágbára Olúwa. A kì í ṣe é mọ̀ wọ́n lè bèrè pé ta lẹni tó kọrin ewì sétí ẹ̀yin. Èmi ni. Délé lorúkọ tèmi ń jẹ́. Báńkọ́lé lorúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi ń làárẹ̀ akéwì ilẹ̀ Ìgbésà gẹ́gẹ́ bí ọba bòmí. Mr. Zayn on the beat.